Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, àìkú tí ń gbénú ìmọ́lẹ̀. A yìn ọ́ torí pé ẹ dára sí wa, torí pé ò fi wá sílẹ̀ nígbà kankan, ẹ kọ̀ wá. Ọlọ́run a gbé yín ga, ẹni tó ti wà káyé ó tó wà, ọ̀kan lánàá lónìí títí ayé àìnípẹ̀kun. Ẹrú jẹ́jẹ́, ẹrú jẹ́jẹ́, ẹrú jẹ́jẹ́, Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, ẹni tó ń gbé níbi gíga, ẹni tó ń so ohun rere dáradára, ẹni tó dá ayé àti ọ̀run yín dáradára. Ọlọ́run ṣé, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run níbikíbi tí a ó ti tún máa wò wá. Mo sọ fún wa pé kò ní ìdí kí n béèrè pé ṣé ilé ò dáa bí, torí ilé rẹ ti dá nígbà tó ti ní Jésù. Ilé rẹ ti dá nígbà tó ti ráyè gbàdúrà. Gbogbo kùdìẹ̀kudiẹ ń bẹ, làdúrà ó bá wọn mú kúrò. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo yin Ọlọ́run lórí ayé àwa tí a ń tẹ̀lé wa títí di àkókò yìí. Mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ò ní wówó tí o, iná ò ní tán lọ́wọ́ yín, ẹ ò ní ná kan tán kẹ́ ẹ torí kan. Mo kí yín pé ẹ kú àsán, ẹ kú àárọ̀, ẹ kú àṣálẹ́ ní gbogbo ibikíbi tí ẹ ó ti tún máa wò wá. So ní báyìí mo fẹ́ kí a sáré dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé wa. Mo fẹ́ ká sáré dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó gbọ́ tiwa, ó ń gbọ́ gbé wa, ó ń gbọ́ ẹ̀bẹ̀ wa, ó ń gbọ́ àdúrà wa, ẹni tó ń gbọ́ àdúrà ni. So nítorí náà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí ó wáyé. Àkókò tá níbi yóò pọ̀, ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó ti wà káyé tó wà. Ìmọ́lẹ̀ kan tá ní òkun mọ̀ ṣe o. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Tọrọ dárí ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run gẹ́gẹ́ bí ìṣe wa. Onílẹ̀ ẹ̀ṣẹ̀ jìyà kò sí, ẹ bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa dárí ẹ̀ṣẹ̀ èdè mi jì mí. Olúwa gbà mí lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀, gbà mí lọ́wọ́ ẹ̀san ẹ̀ṣẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ ká sáré lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run pápápá. Ìwé orin Dáfídì. Ìwọ náà ti lè kárí, ṣùgbọ́n ó ṣe é ṣe kó má kà bó ṣe yẹ kó kà, tàbí kó má farabalẹ̀ ká. Ìwé orin Dáfídì 89 verse, just start from 22 to 23. Ó ní ọ̀tá kì yóò béèrè lọ́dọ̀ rẹ, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìwà búburú kì yóò pọ́n ọ lójú. Èmi ó sì lu àwọn ọ̀tá rẹ bolẹ̀ níwájú rẹ. Èmi ó sì yọ àwọn tí ó kórìíra rẹ lẹ́nu. Ṣùgbọ́n òtítọ́ mi àti àánú mi yóò wà pẹ̀lú rẹ, àti ní orúkọ mi ni a ó gbé ìwo rẹ sókè. Verse 23. Ó ní èmi ó sì lu àwọn ọ̀tá rẹ bolẹ̀ níwájú rẹ. Èmi ó sì yọ àwọn tí ó kórìíra rẹ lẹ́nu. Topic ẹ̀dọ́ àwálé nínú yẹn pé Olúwa, gbogbo àwọn tó kórìíra mi, Ọlọ́run bá mi yọ wọ́n lẹ́nu. Àwọn tó kórìíra mi, àwọn tó kórìíra mi, tó ń ṣe bí sí mi, ẹ̀mí mọ́ ó yá yọ wọ́n lẹ́nu. Mátíù, Bíbélì sọ wípé ẹ̀mí burú láti ọ̀dọ̀ Ọlọ́run. Ó ní ẹ̀mí burú wá láti iwájú Ọlọ́run, ó sì ń yọ Sọ́ọ̀lù lẹ́nu torí pé ó kórìíra Dáfídì. Ó ń lépa Dáfídì. Sọ fún Ọlọ́run, iye àwọn tó ń lépa mi lọ́fíìsì mi, níbi òwò mi, àní níbi iṣẹ́ mi, Ọlọ́run ó yá yọ wọ́n lẹ́nu. Yàdúà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ̀mí mọ́, iye àwọn tó ń lépa mi. Bíbélì ló sọ wípé Jésù Ọlọ́run àrùn wípé èmi ó yọ àwọn tó kórìíra rẹ lẹ́nu. Iye àwọn tó ń lépa mi, kí tán kórìíra mi, tán fi bí lé mi, tán fi ikú lé mi níbi òwò, níbi iṣẹ́, nínú ìjọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́ ó yá yọ wọ́n lẹ́nu, yọ wọ́n lẹ́nu. Ikú ni Sọ́ọ̀lù fi ń Dáfídì kiri, ṣùgbọ́n ẹ̀mí burú láti iwájú Ọlọ́run sì sọ̀kalẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí yọ lẹ́nu. Ó yá, Olúwa máa yọ wọ́n lẹ́nu, máa yọ wọ́n lẹ́nu. Ẹ̀yin ọ̀run yọ wọ́n lẹ́nu. Olúwa yọ wọ́n lẹ́nu. Ìwọ ló sọ pé ó yọ wọ́n lẹ́nu. Olúwa bá ń yọ wọ́n lẹ́nu. Àwọn tó kórìíra mi, tó ń lépa mi kiri, tó ń fi ikú wá mi, tó ń fa àìsàn wá mi, tó ń fi ìrẹ̀wẹ̀sì wá mi, tó ń fi ìṣubú nínú ìpè wá mi. Màmá, bàbá, gbàdúrà ìránṣẹ́ Ọlọ́run. Àwọn tó ń fi ìṣubú nínú ìpè tá fi ń wá mi, Ọlọ́run máa yọ wọ́n lẹ́nu, máa yọ wọ́n lẹ́nu. Àwọn tó fi kó ìjì wá mi tọmọtọmọ táyátáyá, ó yá máa yọ wọ́n lẹ́nu. Tọkọtọkọ gbàdúrà, ó yá yọ wọ́n lẹ́nu, yọ wọ́n lẹ́nu. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀, bí Olúwa ti wà tẹ́mi rẹ̀ wá, gbogbo àwọn tó ń fi kú lé ọ kiri lórúkọ Jésù, àwọn tó kórìíra rẹ tó ń fi bí lé ọ kiri, mo fẹ́ kó o ṣe àmín ẹlẹ́mẹ̀ta lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ó yá kó yọ wọ́n lẹ́nu. Bẹ́ẹ̀ ni ó rèé. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo kí wa pé a kú àtàárọ̀. Tá bá fẹ́ pàdé wa, ẹ jẹ́ ká máa pàdé ní orí YouTube, lórí Facebook, and then lórí Instagram. Rántí pé lórí Instagram Ajẹ́wọlé 477, lórí Facebook a lè pàdé lórí 𝐜C𝐧𝐭𝐚 TV, tàbí Ajẹ́wọlé Samuel lórí YouTube 𝐜C𝐧𝐭𝐚 TV náà. God bless you. Yóò dára fún wa.